ìyàwó ọmọ yín ilẹ̀ ló ṣe fún yín. Ó wá mú ọ̀rẹ́. Ó wá nà mí. Ọmọ nà mí o. Ó ní bò ń pọ̀. Kò sẹ́ni tí ó béèrè rẹ̀ lọ́wọ́. Ìyàwó ọmọ yín nà yín. Ọlọ́run nà mí o. Ó nà mí. Ọmọ yín kọ́ mọ̀mọ́. Ọmọ yín tó jẹ́ ọkọ rẹ̀ ńkọ́. Tọ́wọ́ á jọ mí lójú ni pé ọkọ jókòó ìyàwó nà mí. Ọmọ yín jókòó. Ó nà mí. Ìyàwó rẹ̀ wá nà yín. Ó wá sọ ń sọ pé bó ń bá pa ọ́. Kò sẹ́ni tí ó mú sí. Kò sọ ọlọ́pàá tí ó béèrè. Màmá iṣẹ́ kí lọmọ yín ṣe? Mọ́tò ni. Wọ́n wá mọ́tò. Bẹ́ẹ̀ni, ó sì mutí. Mọ́tò bo ni ẹ̀ ń wà. Igbó olóyin arúlógún. A ní láti ráwọn náà. Búrò rẹ̀ ti dọ́dọ̀ rẹ̀ olóhùn ọ̀wà. Màmá, ìyàwó ọmọ yín nà yín. Bẹ́ẹ̀ni lójú ẹ̀. Ọmọ yín náà sì wà ń bẹ̀. Àkọ́bí ẹ̀ náà dúró. Kò wá ṣe nǹkan kan lórí rẹ̀. Kò ṣe nǹkan kan lórí ẹ̀. Ẹ tọ̀ ní ọdún mélòó báyìí. I was born 1944. Màmá, ìbéèrè tí mo béèrè hun láti fi dáhùn ìbéèrè táwọn kan ń béèrè lójú òpó Facebook pé màmá yìí nǹkan kan ò ṣe wọ́n o. Sáká lára màmá dá. Dáadáa. Sí ni tó ń ṣe mí. Ọdún 1944 ò ní wọ́n bí yín. Bẹ́ẹ̀ni. Kábíyèsí Ọlọ́run Elédùmarè. Ìyá kí ló wá pilẹ̀ à ń lu rẹni tí àwọn ọmọ yín ó fi á gbójú gbóyà. Lárí mo jẹ́. Mọ lu ìyàkọ rẹ̀. Wọ́n jọ mí lójú o. Ìrírú ẹ̀ rí o. Olóhùn gbẹ́sẹ̀ lé. Òun gbẹ́sẹ̀ lélé ọkọ yín. Ilé ọkọ rẹ̀ tọ́jọ́ ọmọ yín àbílé ọkọ ti yín. Ọkọ tèmi làsí. Bàbá ẹni tẹ́ ẹ bí ọmọ fún. Bẹ́ẹ̀ni sà. Ilé ọkọ yín ló lòun gbẹ́sẹ̀ lé. Olóhùn gbẹ́sẹ̀. Kèé sọ ọmọ yín ló lòun gbẹ́sẹ̀ lélé bàbá rẹ̀. N tó gbé ń dé bí. Ṣúgà já o. Màmá kí ló ṣe yín lọ́wọ́? Àkọ́kọ́ ń bẹ̀ wọ́n kókó oògùn ló dà sí mi la. Mo ti wá lọ ṣọ́ọ̀ṣì. Ta ń dó oògùn sí yín la? Ìyàwó ọmọ mi. Gbóògùn wọn màmá ìbéèrè tí ò gìdẹ́ bí màmá lèrè ni pé kí ló ṣe wọ́n lọ́wọ́. Màmá wá sọ wípé ogun ni ogun àwọn ogun ìbò ni àbó ogun ìbílẹ̀ irú ogun wo gangan lọ́sọ̀ọ́ màmá dì báyìí. Débi pé màmá wá fi bandage kọ́ ni wọ́n pè ní ògìdàn. Màmá wá fi ń wí ọwọ́. Ọwọ́ màmá ò wá ṣe é gbé dáadáa. Ìyàwó ọmọ olùyàkọ rẹ̀. Ọ̀nà mi o. Ọmọ wọn sì jókòó. Ọmọ wọn sì jókòó. Tí ìyàwó ọmọ fi ń kópa ti ẹbò yá. Yarabi. Yarabi. Ọkà sí Arabi ìjọ àrò ọkọ olóyún. Ọkọ ya bẹ́ẹ̀. Kò ṣeé dúró bí tọpẹ bẹ́ẹ́. Màmá ibi ọwọ́ màmá nù o. Irú oògùn tí wá ṣe ni ò wá yé wa. Bóyá oògùn èyí tí àwọn olóyìnbó ń pèsè ni. Àbó oògùn yìí tí àwọn aṣekú oní máa ń kó káàkiri. Irú oògùn ni. Màmá nítorí àkókò ọwọ́ yín yẹn bó ló ṣe ṣẹlẹ̀ ẹ ṣàlàyé fáwọn ọmọ Nàìjíríà. Ẹ̀yìn ìgbà tí ìyàwó ọmọ mi wá nà mí. Mo wá ń rí oríṣiríṣi. Kí ló fi nà yín? Boko ni. Kò boko. Mo wá lọ ṣọ́ọ̀ṣì dídé tí mo dé kí n tó dé báyìí. Ó ti fi ọmọ rẹ̀ sínú yàrá ibi tí ìpálọ̀ tí ọmọ mi ń gbé. Ó fi síbẹ̀. Tọkọ rẹ̀ ń gbé àbí ọmọ yín mímí. Ọmọ mi kan náà ni. Ọkọ rẹ̀. Ọkọ rẹ̀ ó lè jáde nínú yàrá. Pálọ̀ ti ń sùn. Ó ní ọmọ asùn nínú wọn. Màmá sóbìn lọmọ yín ni àbọ́kùnrin. Ọkùnrin ni. Àwọn oníjì tó jẹ́ máa bèrè báyọ̀ tí wọ́n fi lè kú òbí tí ẹjọ́ ń gbé sọ́wọ́ àti ìyá àti nìkan máa lọ. Ìgbà tó lé ń bẹ̀ tó ní ọmọ wa sùn nínú ilé kékeré tèmi kọ́ ajẹ́kú bàbá mi sì ni. Bí pọ̀ o. Mo jálu kọ́tà ni. Ọlọ́run ni ọ̀pá. Kì í ṣe pé ìyàwó ọmọ yín ló. Ó ní àti ọ̀dọ́ rẹ̀ ló ti bẹ̀rẹ̀. Màmá ẹ mọ. Orí ó ló ń gbẹ́sẹ̀ lé. Màmá ilé lọ gbẹ́sẹ̀ lé. Kì í sọ̀wọ́ yín lọ gbẹ́sẹ̀ lé. Ọwọ́ yín pọ̀. Àmọ́ ṣé kẹ́gbà pé ọwọ́ yìí ní ìsìn ẹja akọ́ta ni. Ọmọ ẹja akọ́ta ni. Ṣùgbọ́n olú. Ọmọ àtọ ẹni ọlọ́run. Àwọn ẹni ọlọ́run. Màmá wọ́n gbé mi sínú ọkọ̀. Wọ́n gbé mi lọ sí ilé ibi tí ó ti wá nà mí. Ọ̀kan nínú ọmọ mi ń bẹ ń bẹ. Màmá ẹja ṣe báyìí. A ní láti rí ọmọ yín tó jẹ́ ọkọ rẹ̀ gangan. Ó lóhùn ọ̀wá.
yo wa aburo re ti dodo re mama e ja omo nigeria o pewe mama sa ah gaga bi mo se so nigba ta bere eto ile kan mo ni oro yoruba to ni agbaju enikan da to lagba osika ni aburo re nu ebi le re lo wa n to ba wi fun oya e wa joko e ma bo si egbon yin le te an so ni bẹẹni egbon yin ni okay seyin na gbo pe iyawo egbon yin na mama ko nsoju mi ma mi kalaye won se fun mi igbese o le wa gbe lori e iba ti won de salaye fun mi ni ijo tan ni kin lo fun won ni iwe mo lo sibe won ni awon o le gba iwe lowo mi won la awon o le de bi laile pe won abi won good my father anybody lati yen yen egbon yin abi iyawo re egbon mi egbon yin lawon le wa bẹẹni nkan to de je ke mi lo sibe ni wipe ile baba mi ka lo sibe ka gba owo tori lasijo ti ya eti subu boda mi o yoju olodun lo ni ko mo mi lo se kese nu le ni mama ngbe ni inu le yen ni mo le mi na ko wile ke okay mama na ko le bẹẹni sa nkan to sele owo ile ti mo gba ni ye metu ohun ni mo fi ko le ibe to seri ile to wa ni tan lawon ko yen ile ti o ku ni abala ile baba mi ohun ni koko nkan to ndun mi ju ni wipe ijo ti ya eti subu bo se subu tan bayi torodo mi lo wa ati bi lo ti nbo kesi pe nikan lo da ogun si mama la to won fi ri bayi mo ori na se ri oju yen won kule ti da yen sin ala tele ti an ti da nkan sin ala ti yen won ti jo fa yen laarin ara won iya wa wa sagidigbo won wa ni an so pe won fe ma awon omo won ni an fi wa sodo temi iwa tan wa wa sodo temi e ma lo le won la won lo le won san lo agidi ile won ti an lo eni a fi yin ona e je atele won ni rara mi an sa se lo nu ngba won odojo ona ni won ni kini moto kan bo tana si won lo e ma beet mo fe bi won sare e ka ti clear ninu awon oro ipe kesi ko boya nkan kan won wa re bo si awon ta gbe won ini tapa yi won wa gbe won won gbe won won toju won awon ara adugbo nbe ni ore meji ni nkan yen ti sele won sa se ni won subu niyan bi ko yen se wole awon to ri ko yen won pe omo mi lori fo won ni iya subu o won de ni wo ni ka won pe bo omo mi se sare dide lale ejo yen biribiribiri pe bo se lo le niyan nigba ti o de le o ba won won kan gbe won sinu palo ti an pe awon wo so si yi won kan ra gbian joko won si mu won won pelu ami soro to wa lara won bon se subu nu kota na ni a se gbian joko gbugbu won sin won ni an pe enle o iya enle o ka lo se enle o awon iyawo omo won iyawo won gba ki an tan won si lo be e se suru e se suru e se suru se pe awon ti en rojo nipa won won si nbi beeni ka gba pe won o wa da wa lohun labe aso ka gba pe won wa da awon omo nigeria lohun lori eto yi mo fe ke je ka se suru yes won mo ni bere kan ko to ri pe a ku la gbon be se looto ni iyawo omo mama lu won ko soju mi sugbon gba ti mo lo le sugbon pa re awon ara ile so fun mi pe be ni won ni gbogbo ti ya ba ti so won ni ko si ro nbe tori njo igbese wo le yin wa gbe lori re eh emi o si nto si ni lai gba te gbo awon ebi lotun ebi lo si igbese wo le gbe mi be bi kankan soro kankan igba ti ya subu ti an fi apa ida ka wa si ti mo wa si bi si agidi gbo nbi tan mo mi wa pe ibi tan boro dere le mi dide ni mo lo ba bo oda mi nle ngba ni fun wa ni mo ti tan fi wa ni an fi wa ni lo gbowo ole ka le rowo kin le rowo fi toju apa e tori gbogbo owo se ti mo se lo ti tan sori apa e be se nwo yin mo se do e mo je gbese de bi pe apa yen kan ni won la pa kan bẹẹni apa yen kan ni mi de ruwo fi toje nto to pe oro agba 60,000 oro pe iyawo omo won gbe ogbese lele ko si nbe bẹẹni iyun oto o tun gbese lele ogbese lele o tun lu mama bẹẹni o daba o da ngba na mo lo gbe ja babo oda mi ni ti mo ni boda mi o niyan lale ajo na tan bi owo ni kilode ti yawo en gba owo ile ti e bi n pa ma mi mole ni ye metu mo fi lo ba won gba na ni ani iro o awa melo lo omo ti baba ibi e ba wa meta pe won ni iwo ohun basiru mo ni be ni yes lato ni lo ibodo ri yawo yin bi mo yawo melo le fe won ni yawo marun ngbe wa fe yawo marun o se le lase lati mo yawo melo yawo marun ni an fe nigba na
funra mi koda mo didi mo lopa lo ba ogun tan wa nu le ni ba na tori lo je ko right ton ma pada nu mi pe se ko tun le gbegbe se kan lati tun wa pada ba ma mi nle ngba temi o wa se ikan ninu awon yawo marun ti egban yin wa ni lolu mama be ni mo na ni o ti da ba o ti ki loruko eni yen ki loruko eni na lore meji ni ngbe bayi ya mi si lore meji agugu be ni kini nta lore meji o ti ni nta lore meji gaga be ni ejuwe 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 te an ba ti de ore meji ni bi ibi ti ile epo wa te an ba ti de ore meji ibi ile epo to koju se express titi yen okay eyan kan so kale bi geregere yen ile yen o wa ni kini bayi ni e so de bi hospital kan to wa nbe hospital la kan to ti wa nbe ti pe ti pe ti pe ti pe ti pe de be koda mi an ba ti do lori bridge ba eyan o mo wo shop yen lo kan ba ko le nbe na ni shop ni Benny. Shop. Go down, Jotty Moyani came away. Yeah, any suru, a German, a jira, open one. Kilo come on. Oh, Mare, can't just say no. Sadiki. Cherry, Sugman Ben, and one in Tama, Simbe, nay, ya, my mammy. Oh, my mammy. Oh, my mammy, Yama was there. Okay, as I've all my work. Wow, wow, I made you a Google, but I want to say, Guinea. Wow, mama, mami. Iluma, ka, olo ma mami. Igba ojuma, olo ma mami. Lola, I made you into a mama in town. Ah, ah. Eya wọdọ mama baba nbari to wa wa nbeju o tun wa nbari ko en o to je koko be kini mama ni wi pe ijai mo gba nurse fun won o di me nurse meji ti mo gba fun won tan toju owo yi awon atojo e de stage kan ko so won kan lowo mi mo ngba tan wa ni kin lo sibe lati bi bayi mo wa lo sibe mo lo bere awon ara le fi je mi pe egbon mi ni won gbodo fun anybody ni e ma wo awon na o de ko to di owo ni nsin tin mo fi e se suru ko to di o tun la awon na o de bi leun nbo ni leun wa loke badan oke badan to die ko to di o tun la awon na o de bi leun gbogbo awon talent to wa ninu leun ogide awon na o de be abi mo wa ni bi eye ba se fo dakun esa nu on la si so ko e ma worry e je gbogbo awon e je aje oko oko mama mi ati omo mama mi atawon egbon atawon aburo oko mama mi e je gbogbo won pade lori eto kokoran latelotun la abi bo wa ni mama e ma mu mama lo e ma mu mama lo.